Kerewu dá owó ẹ̀ṣọ́ gbé. Kerewu jẹ́ ẹ̀yà ẹ̀gbà tí wọ́n máa ń fi sọ́wọ́ láyé àtijọ́. Kerewu yìí ó rẹwà pọ̀, bó ṣe rẹwà tó dáa tó bẹ́ẹ̀ ló jẹ́ nǹkan ẹlẹgẹ́. Tó bá yẹ bọ́lẹ̀ ìṣe ní ọkàn yóò kàn wẹ́wẹ́. Kerewu nígbà tí èèyàn bá mú nǹkan dání kì í mọ yí rẹ o, ó dìgbà tó bá bọ́ mọ́ lọ́wọ́ tí ò rí nǹkan náà mọ́ ni ó tún wá mọ̀ pé bí ìgbà tó ń fọwọ́ ara òun ṣe ra òun. Ẹ wo Kerewu bó ṣe rẹwà tó dáa tó bá ti bọ́lẹ̀ yóò tù kayangayanga ni. Òun ni wọ́n fi sọ pé owó rẹ̀ wọ́n o nígbà náà o ni wọ́n fi sọ pé Kerewu dá owó ẹ̀ṣọ́ gbé. Tí ó bá ti fọ́ kéékèèké owó tí wọ́n fi rà ó ti gbé nù. Tí nǹkan bá bọ́ wà lọ́wọ́ èèyàn ẹ jẹ́ ká mú dání, ẹ má jẹ́ àjò bọ́ o.